ri wi pe ongo le pa ofin igbe yawo to npa mo o le duro laife yawo yawo Jesus si mu okan ninu mejeji iyan ni wi pe chapter 19 ohun fe awon eyan bi le pe mo se mo gba wa laaye re o ni asiko ti eniyan Matthew chapter 19 from verse 8 o ni mo wi fun yen no ba do wo o lo se pansaga now to ba ri be yen to je pe Jesus sofin o na si duro nu ofin yen sugbon mamadu so pe olodun lo ni ko sofin ohun duro nu e o fe ju merin lo ko lo nka won soro le kan Mallam ni ise ni obirin kan lo fi omi je oju Jesus yes nigba to ba ka Jesus so wi eni ti o koko wa nibe Jesus so fun pe ngba mo wole re o bo mi wa lati wo ese o ni obirin yi wa fi omi je we mi ni ese omi je to so mi ti yi lowo re wa yi pe se wo o mo wi pe eni ti o je gbese 50 naira ateni to je 1000 ta ba dariji ta ni yo ni fe ni to dariji ju ti o mo riri idariji ye ju eni to wo re po o ni tori pe ese re po yes o wa lo nkan to ju omi lo omije o wa lo nkan to ju omi lo lati fi wo ese now to ba ri be yen iyen ile ni ka ese to wa saju e e wa wo ewo ni ti mamadu to so pe ke ma fe yawo omo yin o wa so wi pe olorun la yonde fo ko ba ba je life fi o ko ko ni lati ma fe yawo omo yin to ba ti ko le therefore yen ni pe o ka lu ko lo ma gba yawo omo e o ti mamadu wi ni yen leyin igba yen ewe lo wa so wi pe o fun rara awon o ni eto olorun fun leto si gbogbo obirin yoku nipa je ipo kodo e now so olukuluku wa ilati ri yen se bo wa nnu we owo wa adeka asiri to ba ri be olukuluku godo ma wi pe Jesu to nsoro to nduo sori e o nikan di ona otito ati iye ti o si enikeni to le di odo olorun lai gba odo Jesu koda mamadu aka pon yen bai waju Jesu ke ke awon ni jela ke o ma se dajo ke ke ti a so kale now emi ko wa lati pa ofin run sugbon lati mu ise now won ko ti Matthew chapter 5 Matthew chapter 5 yeah verse 17 pe Jesu lo wa lati pa ofin run bi o se lati mu ise e wo Luke 24 o ti mu ise that's why to fi mu kuro o si re Luke 24:44 Jesus o wi pe gbogbo nkan yi o ni lo lai je pe amuse imuse majemu lopin majemu majemu ni ateu ta ba ti imuse o fe kole o re jobo kole ejo duradura o kole fun e o fun lowo majemu be o pari it has been fulfilled o ti fulfill e now just wa so pe gbogbo nkan to sele so leyin ajinde re pe o ni to nti so pe a mu gbogbo se ta ko ninu ofin mo se ninu sam ninu oro awon woli ta ba yo sam ko nu majemu lai lai ta yo oro awon woli ko gbogbo oro ta yo oro gbogbo iwe ofin mo se pa iwe ofin mo se kuro kilo se ku ta ba yo tan meji ko nu ake obe tan so ko si nkan kan be mo gbogbo eni Jesu mu se isejuro oloku okay my evangelist alone ni ke se yan ba be ni alone lala ni fi asiko sofo question and answer straight e se pupo mala en ka kekere ni mo kan fe ki e ba mi salaye o ti mo fe kan salaye fun wa mo fe kan ba ni salaye ipile Muhammadu jẹri ọlọdi ẹ kẹ sọ fún wa pẹlú kura
Wani Kasha Lanye Ipile Anabiwa Muhammad. Number one, Mufaki Kini Kaki Odawe Evangelist Waluju Al Quran Tiari Kokin She Iweta Lati Odome Deniya Tati Wa Maka Story Tabi History Wipe Nigba Na Wabi Omaka Owa Loka Kiri Ode Bika Gegebi Bibeli No Impression Ta Wani Wano Kwe Quran Dabi Bible Bible tin so nipa genealogy Jesus Christ ti won wa fun Jesu ni baba eni ti o ni baba ti won wa so wi pe Joseph o ni babe Quran is never like that ki n kokon salaye yen fun ina so ni ma kan nipa awon story te ba fe mo nipa genealogy anabi wa Muhammad te ba fe ka salaye fun yin a wa gbe The tradition of Holy Prophet Muhammad. Ele ta mo si the sayings and doings of Prophet Muhammad. Ola gbe kale distinction wa laarin Al-Qur'an ati Hadith. Mo fe ki yen kokon ki afin. Ti mo wa si Qur'an sin, ti mo wa fe ma mu awon oro wa pe ibi tan ti bi Anabi ni iya re omodun ye ba ni nigba tan bi o fi han pe Al-Qur'an ni o ni joro Olorun mo. Whereas Oluleke ka mo pe Tanzil mi Rabbil Alamin this is a revelation from the Lord Salikal Kitabu la raiba fi udan lele motekin and be not among those who doubt that is my answer now nigba ti evangelist n soro won ni bi eyan ba ti je omo o na ni baba won ni tori pe Jesus je omo o na ni olon o fi han wi pe be evangelist se wa awon na ni baba awon be ni abi be ko my question is this evangelist eyin ni omo eyin na ni baba yin nje le lo certificate ti baba yin thank you inu mi do fun won ti Mallam bere sugbon won si asigbon ona ta ba se asigbon ni wipe ninu oro mi mo so wipe omo eniyan eniyan ni omo Olorun Olorun ni mo je ko ye wipe omo eranko eranko ni dadas na mi wipe eyu enikan na ni wa idi niyan to fi je pe Jesu le so wipe baba mi tobi jumi lo okay ta ba gbo pe baba mi tobi jumi lo iyen fi wipe ohun yato si baba ohun okay evangelist e ma binu tori olorun 1 minute o fi han wipe Jesu o kin se olorun ke se baba o mo olorun baba mo mo o fi han wipe Jesu o kin se olorun Olorun ke se Olorun baba but omo oda ibere mi wa ni nje Olorun ni Jesu okay nje Olorun ni Jesu eni eni Olorun ni Jesu fine oda won ni Jesu ni Olorun ninu characteristics Olorun se gbo evangelist lo pe Jesu Olorun yo be ni ninu characteristics Olorun o ni wi pe Olorun wa ma da nkan abi yes Olorun o de kin gbekele ohun kan be ni abi be ko now Olorun o de kin to gbe be ni abi be ko now ninu we mark chapter 4 verse 37 bibeli ni Jesus son nje Olorun ba le son thank you awo ewe philip orikeju e da won niyan Iwe Filipi ori keji Filipians Leyin ra ku da nkan mo Iwe Filipi ori keji Yeah e pa lati se ka run
gbogbo awon anabi olohun pata Quran chapter 42 verse 13 sharo alakumina dini ma so bi nu waladi aina ilik wa ma wasaina bi ibrahim wa musa ibrahim wa musa wa isa an akimuddin wala tatafaraku fi now olohun je ka mo pe ena mo fe tu gbogbo awon anabi olohun pata Abraham ni o Moses ni o John the Baptist ni o gbogbo won je muslimi Olorun wa specify bi pe awon kan wa wa ta fun ni tira ta fun ni we Moses David Jesus Christ ati anabi wa Muhammad now on ton pe ni Islam marun ni nkan marun ta ba ti pa lowo me de niyan won ti je muslimi okay. The first one is belief in the oneness of God. Okay. That is Mark chapter 12, verse 29. Deuteronomy chapter 6, verse 4. Boy Israeli, Oluwa Olorun wa okan soso ni. Elekeji ka fi ori balẹ. Nehemiah chapter 8, verse 4 to 6. Number chapter 20, verse 6. Abraham lo siwaju die, o si gbe dupo le. Joshua chapter 5, verse 15. Now, eleketa ka yo saka, Jesus practicalize ni Mark chapter 12 verse 41. Elekere ni ka gbawe ni osu Ramadan osu kesan. Won ke di osu kesan ni Bibeli, Jeremiah 36 verse 9 ni osu kesan ni won ke di awe. Elekere ni ka lo si Makkah, the book of Isaiah chapter 2 verse 2. Yo si se, gbogbo orile di osu most more sibe ni ododun. Osu wi pe ara eje ki a lo si ile Oluwa. Si ile Oluwa. Ta ba ti wa ran to opo ni kan marun. They are Muslim, and that is why I think they're to be John 6:38. Only, am I sure? Say, a new Sakale, that's your one. That's why she fed me to Kalara. That's why she fed the Mitikalara. Because she fed it your army. Because she fed any to your army. Anybody she fed or not, Nampene, Mosulu. For I am the Lord. For I am the Lord. I do not say, Mumba, Evangelist. A mima fema shirikawa. Gbogbo bere ti mo n bi lere lekan yen eni Olorun ba ti bo ogo re sile o wa wa gege bi omo ede eniyan o teyan ba bo ogo sile to bi omo ede eniyan o mi pe eni yen se kini o change abi be nkan ni wallahi asiri kan wa nu bibeli ti mo fi pamo iyen mo fe mo fi ni joker the book of Malachi chapter 3 verse 6 egbon to lo so won ni won ni won ni Olorun ba yi pada o bo ogo re sile o ye kakan bere pe nigba ti olohun ku ni sama to ba ogo e sile to wa sori le nbi igba won wa kan jesu magbelebo tani wa sakoso aye atorun thank you mi wa mo beyen ke wa le ri pe ko ri be Malachi chapter 3 verse 6 for I the Lord e ma gbo Allahu akbar Allah ni I the Lord do not change do not change I do not change God is not man Olorunani emi to wa ri yo the book of number abi chapter 23 verse 19 God is not man the Bible says God is never a man God is never a man Jesus Christ is never God thank you evangelist one question awa muslimi ninu alquran quran pa wa la se eyin te gbagbo lododo te ba fe justice for olorun e te ri ba ke si dojubo le ni dojubo le that is our quran okay. Now e fi mi ninu bibeli nibi ti jesus ti ko gbogbo awon christian pe te ba fe sin olorun be se ma sin olorun ni ninu church thank you gbogbo ilana pata ti a gbodo fi jose pata lo wa ninu bibeli Allah ti a ba fe jose ni ojo oluwa ti se ru ojo ola nkan marun la gbodo se ti bibeli pa lase Jesus. Te ba ta gbo pe bele pa nkan lase ma je mu titun bibeli lo so ye. Now, Jesus lo so fun pe o so egbo mi ye. Jesus lo so fun awon omo eyan wi pe emi to ran si won yo ran won leti ohun gbogbo. Yo ko wa ni ohun gbogbo. Yo so ohun ti nbo fun wa. O ni gbogbo ti an ba wi ye nti o ran ni. Therefore, nigba te ba ti gbo wi pe oro Olorun wi bayi
bíbẹ le ni ko si iwe maka to ti pa ife enu eyan wa ri ṣugbọn olukuluku awọn eyan ṣọrọ gẹgẹ ba tin dari won lati owo ebi mimo wa leyi to bi ri pe ke se ife enu won ka ni kulo so wa oya lori re number 1 to wa so o wa ni pe agbọdọ ko eko eko ọrọ ọlọrun nibo just to we ta ba wo inu we se apostle ori ikeji now ali woni jesu ti mi e ti pa pa fun yin ni wi pe ni wa ba agba ti jesu ti le so wi pe emi to wo fun wa yo ko wa ni on gogo yo ra wa le ti on gogo yo so on ti mo fun wa therefore iye fi ya wi pe emi le mo fun fi so fun pe gogo e te wi ye oro muhammadu nikan te yin gbe mi leye oro ti o ni eri o so pe on gba oro latodo olorun ẹni kẹ́ni tó bá gbẹ ẹni tí ẹni tó bá gbẹ ẹni tó bá gbà mí ọgbà ẹni tí ó rán mi yẹ́sọ̀ ẹni tó bá gbà àwọn tí kristi ó rán ó gbà. Jésù ní John 8:31 ẹ kì í ṣe ọmọ lẹ́yìn mi àfi tẹ́ ẹ bá dúró ní tẹ̀tẹ̀lé ọ̀rọ̀ mi ó yá ìlànà tá a fi sin ọlọ́run látẹnu Jésù. A ní ẹ̀ lè fi bíbélì wé ìwé ẹyọ ẹnìkan ìwé tẹ́yọ ẹnìkan tó sọ wípé òun gbọ́ báyìí nígbà tó bá ṣe ń tí ò da á ló ń gbàtírà tó sọ wípé kó wọn lọ ṣe. ó yà Jesus Christ ìlànà tá a fi jẹ́sùn fọ́nà ó yà wá látẹ̀lẹ́ Jésù. nínú ọ̀rọ̀ báyìí náà ni mo sì sọ fún pé nígbà tá a bá ti kàánú bíbélì ọ̀rọ̀ ẹ̀ ni. therefore Matthew Mark Luke John ìgbà ló ti sọ fún wọn wípé gbogbo nǹkan tí ó bá ṣẹ́kùn pé ẹ̀mí mímọ́ yóò sọ fún wọn. àbí ẹ̀ rò yìí pé ọ̀rọ̀ muhammadu tọ́jọ́ òun nìkan tí gàǹdà wí tó yà kàkọ́rọ̀. ọ̀rọ̀ jésù ìlànà wo ni jésù fi lélẹ̀ tá a fi máa jọ́sìn tá a bá fẹ́ rí ọ̀rọ̀ jésù a lọ sí Matthew Mark Luke John now act of apostle jésù kọ́ ló kọ́ bẹ́ẹ̀ni act of apostle Matthew kọ́ ló kọ́ act of apostle àwọn ọmọ lẹ́yìn jésù kọ́ ló kọ́ ọ̀rọ̀ jésù láwa nídìí sìn nínú Matthew Mark Luke John ó yà dàbí wọ́n bá ń sẹ́yìn náà rí wá ní wípé mallam àní ọ̀rọ̀ tó jẹ́ wípé ọ̀rọ̀ muhammadu nìkan ẹ̀ lè fi wé bíbélì torí bí a sọ wípé bíbélì jẹ́ ìwé tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ́ fọ́múlà ìwé tó ti wọ́n ṣe ń ṣe alábí ṣe alábí ṣe alábí ṣe ó ṣe má bẹ̀rẹ̀ má lẹ́ má gbé alábí jẹ́ oníbi lílẹ̀ sẹ́rẹ̀ ṣùgbọ́n alákàlà alábí ṣe ṣe alábí ṣe ó ṣe. kò sí nínú bíbélì níbi tí jésù ti sọ pé báyìí lẹ́yìn ṣe máa sin ọlọ́run àṣírí ṣe kí ni àṣírí tú àṣírí ṣe kí ni àṣírí òkú nítorí wípé ọ̀rọ̀ muhammadu ní kalẹ̀ yìí ń kà nígbà tó jọ pé bíbélì bíbélì kì í ṣe ẹwẹ́ tẹ̀mínẹ̀t bíbélì kì í ṣe ọ̀rọ̀ ẹnìkan ìdí nìyẹn tó fi jẹ́ pé kì í ṣe gbẹ kúrà ọ̀rọ̀ inú bíbélì ó yàtọ̀ sí ti kúrà tọ́jọ́ wípé ọ̀rọ̀ tí ò lẹ́rìí tó wá láti ẹyọ ẹnu ẹnìkan ṣoṣo tó jẹ́ pé tó wílẹ̀ kàn ń gbọ́ náà ọ̀rọ̀ yàtọ̀ sọ̀rọ̀ wípé ẹni yìí sọ̀rọ̀ ẹni yìí náà tún sọ̀rọ̀ a dẹ̀ rí bẹ́ẹ̀ ó yàtọ̀ sí ọ̀rọ̀ wípé ọlọ́run wípé olùkọ́ náà ló ń wí igbá ọlọ́run sọ fún. ok a kí àwọn evangelist wa a dúpẹ́ wípé wọ́n pè wá gẹ́gẹ́ bó ṣe challenge wa àwa náà pè wọ́n wọ́n dẹ̀ dá wa lóhùn akínyísà lágbára ọlọ́run á máa rí yín bá o tá a bá sáré. a kí gbogbo àwọn èèyàn wa pátá tí wọ́n wà ní ìjókòó abẹ ọlọ́run nínú ọlánà àánú ẹ̀ ọlọ́run bọ̀rọ̀ ní ṣìwà lọ́nà. a ti ní àwọn tó fẹ́ bèèrè question nílẹ̀ pẹ̀lú ògo ti ọlọ́run tí a bá ti ń padà bọ̀ for second segment aago mélòó la máa bẹ̀rẹ̀ mẹ́sàn-án aago mẹ́sàn-án a wà gbé tílé òfin mọ́ kẹlẹ́lẹ́ ṣé o mọ àbí òun o mọ nínú yín bá bẹ̀rẹ̀ bá ń gbé títọ́ bí fọ́lọ́n ọlá orin táwọn a máa fi lọ orin àkọlọlé náà ni pé àwa ni aláfẹ́ aláfẹ́ wa àwa ni aláfẹ́ o ṣe wá lóore
san agbara Olorun Alahu se wa re ma ta ki UK fori lo ala se wa no re ba ta ki o si pa lo re o awa ma Olorun ko awa o mo Olorun meta loko awa ni ala fe wa awa ni ala fe o se wa lore pataki tuke feri lo opolope ala shohun lo wa mi ri o ba so sila munu ba da la rikiri o opolope ala shohun lo wa mi ri o ba so sila munu ba da la rikiri o mo dupe o Allahu sati mo dupe o Allahu sati to fi silamu mi to da mi lola mo dupe o Allahu sati mo dupe o Allahu sati to fi silamu mi to da mi lola.